Glory be to God. Hallelujah. I say good morning, Nigeria. Good morning, Lagos. Good morning, Africa. I say good morning, the whole world. Peace be unto you, Nigeria. Peace be unto you, Lagos State. Peace be unto you, the whole world. In the name of Jesus. I bless you, Nigeria. I bless you, Lagos State. I bless the whole world. Ọlọ́run ọ̀gá ògo, a dúpẹ́ lọ́wọ́ rẹ láàárọ̀ yìí nítorí pé ìwọ ni Ọlọ́run. Olúwa, mo gbé ọ̀gá ju gbogbo agbára lọ. Mo gbé ọ̀gá ju gbogbo òrìṣà lọ. Mo gbé ọ̀gá ju gbogbo ènìyàn lọ. Ẹ lànà fún ẹni tí ń ré kọjá ní aginjù. Já ní orúkọ rẹ̀. Já Jehovah Yah Yahweh. Ọlọ́run ló ní gbogbo agbára. Ọlọ́run tí kò yí padà. Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba. Olúwa ń jọba lórí ayé o. Agbára ńlá ló wọ̀ ní aṣọ o. Olúwa tó fi ìmọ̀lẹ̀ ṣaṣọ bora níbi ìmọ̀lẹ̀ ayérayé wà. Agbára ńlá ló wọ̀ ní aṣọ o. Mo súre fún ọ láàárọ̀ yìí, bàbá, ìyá, mọ̀mọ́, ẹ̀gbọ́n, àbúrò, níbikíbi tí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ agbára yìí, iṣẹ́ agbára ńlá kó máa ṣẹlẹ̀ níbẹ̀. Lónìí, Ọlọ́run gbé gbogbo ìdènà kúrò lọ́nà rẹ. Kò ní sí ikú mọ́, kò ní sí àìsàn mọ́, kò ní sí wàhálà mọ́, kò ní sí ìdààmú mọ́, kò ní sí ìdádúró mọ́. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń jáde láàárọ̀ yìí, kẹ́ ẹ lọ ráàánú gbà, kẹ́ ẹ lọ ṣe rere, kẹ́ ẹ lọ ṣèso rere. Lórúkọ Jésù, èso rẹ kò ní rẹ̀ dànù. Wherever the word of God is heard this morning, let wonder happen there. There is no more desolation. There is no more affliction. There is no more barrenness. There is no more affliction. In the name of Jesus Christ, the power of God will make a way for you this morning. God will make a way in the wilderness. He will make a way for you. Nítorí pé Ọlọ́run ti ṣe ni. Ọlọ́run gbogbo ni ṣe ni. Ohun gbogbo ni ṣíṣe fún Ọlọ́run. Kò sí àṣetì nínú iṣẹ́ Olúwa. Ọlọ́run ní kí n máa sọ̀rọ̀ nípa ṣíṣeéṣe. God called me to preach possibility, and about 30 years ago I've been preaching this word of possibility. There is no impossibility in the program of God. Láàárọ̀ yìí, ọwọ́ Ọlọ́run tọ̀ wá, agbára Ọlọ́run lànà fún ọ. Ọlọ́run lọ nínú aginjù ayé rẹ. Ó ní ẹ lànà fún ẹni tí ń ré kọjá ní aginjù. Ọlọ́run la aginjù ayé rẹ kọjá. Ọlọ́run la Samaria ayé rẹ kọjá láàárọ̀ yìí. Ọlọ́run la aginjù ayé rẹ kọjá. Gbogbo kòsíkòsí, gbogbo àìní, gbogbo òṣì, gbogbo ìbànújẹ́, àìríjẹ, àìrímu, àìríná, àìrílò. Lórúkọ Jésù, Ọlọ́run gbé gbogbo ẹ̀ kúrò. À ń sọ̀rọ̀ láàárọ̀ yìí nípa agbára Ọlọ́run. Ọlọ́run tó ń ṣiṣẹ́ agbára. À ń kà nínú ìwé Sáàmù yẹn, Psalm 29. Ó ní ẹ fi fún Olúwa, ẹ fi fún Olúwa ẹ̀yin ọmọ alágbára. Ẹ fi ògo àti agbára fún Olúwa. Ẹ fi fún Olúwa ẹ̀yin ọmọ àwọn alágbára. Ẹ fi ògo àti agbára fún Olúwa. Ẹ fi ògo àti agbára fún Olúwa. Ẹ ju ọwọ́ sílẹ̀ fún Ọlọ́run àwọn ọmọ ogun. Gbogbo agbára tó fi ọ́ sínú ìgbèkùn, gbogbo agbára tó fi ọ́ sínú ìdè, ó ní ẹ kóra yín jọpọ̀. Gbogbo ẹ̀yin ará ilẹ̀ jíjìnà rere, a ó sì fọ́ yín tútù. He said, gather yourself together, O ye of far country, and you shall be scattered into pieces. Join your hand together, O ye of far country, and you shall be scattered in the name of Jesus. Every evil counsel, take counsel, it will not come to pass. Every evil counsel, every evil program of the wicked one for your life, for your family, for your business is scattered this morning. Every Olúwa, every Olúwa, the Lord reigns, let the earth rejoice. Lórúkọ Jésù, gbogbo agbára kágbára tó wà ní ìkáwọ́ ayé rẹ, gbogbo ìjọba tí Ọlọ́run kò fààyè gbà, gbogbo ìjọba tí Ọlọ́run kò fi sí ipò, gbogbo ìjọba òṣì àti àìní, gbogbo ìjọba parírun, gbogbo ìjọba tí òjò láyà tiẹ̀, tí òjò lọ́kọ tiẹ̀, tí òjò bímọ tiẹ̀, tí òjò kọ́lé tiẹ̀, tí òjò ṣiṣẹ́ tiẹ̀, gbogbo agbára tó dé ọ̀mọ́lẹ̀. Ó ní ó dé ìgbèkùn ní ìgbèkùn. Ó fi ẹ̀bùn ọ̀fẹ́ fún àwọn ọmọ rẹ̀. Olúwa dé gbogbo ìgbèkùn rẹ ní ìgbèkùn láàárọ̀ yìí. Gbogbo agbára tó fi ọ́ sínú ìdè já, ẹyẹ fò. Lórúkọ Jésù Kristi, gba ìtúsílẹ̀ rẹ. À ń sọ̀rọ̀, a fẹ́ sọ for 90 days. Ọlọ́run àwọn ọmọ ogun bọ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó ń sọ nípa total deliverance and total restoration. Where there is total deliverance, there is going to be total restoration
From March, we have been under the influence of coronavirus. But now, God is putting end to his power. And after God has conquered this pandemic, the next thing is that God is going to restore you in many fold. Everything enemy has taken in your hand. Gbogbo ohun tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ, gbogbo ohun tí ọ̀tá ti kó lọ ní ayé rẹ, gbogbo èrè rẹ tí ọ̀tá ti kó lọ, gbogbo ìṣeré rẹ tí ọ̀tá ti kó lọ, gbogbo àníyàn rẹ tí ọ̀tá ti kó lọ, Olúwa dá padà. In the book of Isaiah chapter 45, he said, "Thus said the Lord to Cyrus, he whom I'm holding his right hand." Thus said the Lord to you this morning. God is holding your right hand. You cannot fall. You cannot fail. You cannot die. You will not see affliction. You will not see desolation. Say, "Thus said the Lord to Cyrus." Put your name there. To Cyrus, he whom I'm holding his right hand. He said, "I will go before you." God said he's going to go before you in the month of October, in the month of November, in the month of December, for restoration, for blessing, for greater harvest, for new opening, for new blessing, for new appointment. He said he's going to write a new report about you. That report of the doctor, God is going to cancel it. They say you cannot have your own baby because there is a problem or the other, but God is in charge. God is in control. He said, "I will go ahead of you. I will make the crooked place, I will make it straight. I will make the crooked way straight." Ó ní gbogbo ọ̀nà wíwọ́ ayé rẹ, òun yóò sọ di títọ́. Gbogbo ọ̀nà tó wọ́, gbogbo ohun tó wọ́ nínú ayé rẹ, gbogbo ohun tí kò ṣe déédéé, gbogbo ohun tí kò ṣe dáradára nínú ayé rẹ látòní lọ. Everything that is failing, everything that is not working in your life, God will correct it. God will do something new. God will do a great thing. Now, and I will give you the treasure. That is verse 3. Isaiah 45 verse 3. He said, "I'm going to give you the treasures of darkness." Ó ní gbogbo ọ̀rọ̀ ibi òkùnkùn. Gbogbo ire tí ayé gbà lọ́wọ́ rẹ, tí ọ̀tá gbà lọ́wọ́ rẹ, tí àjàkálẹ̀ àrùn gbà lọ́wọ́ rẹ láti March, ó ní ọ̀rọ̀ ibi òkùnkùn. Ibi tá a kó pamọ́ sí, agbára Ọlọ́run lọ síbẹ̀. Gbogbo májẹ̀mú tó dì ọ́, gbogbo agbára tó dì ọ́, gbogbo agbára tó lò ní ṣe rere, gbogbo agbára tó ní no, gbogbo agbára tó lò ní lọ, lórúkọ Jésù Olúwa fi wọ́n sínú ìgbèkùn. Olúwa dé ìgbèkùn ní ìgbèkùn láàárọ̀ yìí. Ó fi ẹ̀bùn ọ̀fẹ́ fún ọ ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Ó ní gbogbo ọ̀rọ̀ ibi òkùnkùn, gbogbo ọ̀rọ̀ tá a kó pamọ́ sí ibi òkùnkùn, ó ní òun yóò dá padà fún ọ. Gbogbo ọ̀rọ̀ ibi òkùnkùn láàárọ̀ yìí, Olúwa dá padà fún ọ. Gba ire rẹ padà, gba ìkólọ rẹ padà, gba ẹ̀tọ́ rẹ padà, gba àyànmọ́ rẹ padà. Be restored in the name of Jesus. Be restored. Take back your destiny. Take back your glory. You are a shining star. You are going to shine forth. You are going to radiate in the glory of God. We are reading from the book of Isaiah, Isaiah chapter 60, chapter 61, and chapter 63. That is where we are going to use for this 60 days. He said, "Arise, shine, for your glory has come. For your greatness has come. For your time has come. Your time has come." God is going to do something in your life. Darkness cover the whole world. Thick darkness cover the whole world. But the light of God is going to shine upon you. Only òkùnkùn biribiri, gbogbo ayé òkùnkùn biribiri. Where there is darkness, there is going to be silent. Where there is darkness, there is no manufacturing. Where there is darkness, there is no production. Where there is silence, there is no activities. Ó ní òkùnkùn biribiri bo ayé. Ó ní ṣùgbọ́n Olúwa ògo Ọlọ́run Jehovah yóò yọ lára rẹ̀. Ògo Ọlọ́run Jehovah yóò yọ lára rẹ̀. God is going to be a light for you. It's going to be an eternal lightning for you. The darkness will not cover you. In the name of Jesus. Ògo Ọlọ́run Jehovah yọ lára rẹ̀. Ayọ̀ rẹ ti dé, ìbùkún rẹ ti dé láti àárọ̀ ìlọ. Lọ kó lọ ṣe rere, lọ kó lọ làlùyọ. Gbogbo ohun tó lè ṣe tẹ́lẹ̀ kó máa ṣe. Mo gbàdúrà gbogbo àwọn tó ń ṣàìsàn. Ọlọ́run yàn mí, ó fi àmì òróró yàn mí fún agbára ìtúsílẹ̀ àti ìwòsàn. God has anointed me and has given me the power for divine healing in the name of Jesus Christ. I pray for those who are sick with different type of
infirmity and pestilence. May God heal you this morning. In all our hospitals throughout the world, those who are in isolation center, receive your healing this morning. Go out from that place. Go out from where you are kept. Go out from the isolation center. Go back to your house. Go back to your business in the name of Jesus. Gbogbo agbára ìsọdahoro, gbogbo agbára ìsàn, gbogbo agbára ìní lórí ayé rẹ ó dópin lónìí. Ó dópin lónìí. Olúwa so ńlá, Olúwa so ìyanu. Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìgbà mímọ́. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Olúwa ògo ń sàn àrá. Olúwa ń bẹ lórí omi púpọ̀. The voice of the Lord is upon waters. The God of glory thundereth. The Lord is upon many waters. Ibi tá a máa dúró sí lónìí nìyẹn. Ohùn Olúwa ó ń bẹ lórí kíni o? Omi púpọ̀. When we are talking about water, we are talking about something that discourages. We are talking about discouragement. When we are talking about water, we are talking about discouragement. We are talking about failure. When the children of Israelite, when they got to the Red Sea, their heart was met like wax. They feel cold. They cannot move forward. They can see the sea. They can see the water. And there is no more way for them. My brother and sister, but the voice of the Lord came to the man of God. He said, tell my children to move forward. You are moving forward this morning because the voice of God is coming to you. Ohùn Olúwa bẹ lórí omi púpọ̀. Tá a bá ń sọ nípa omi, à ń sọ nípa ìrẹ̀wẹ̀sì ọkàn. Ó ń sọ nínú ọkàn rẹ, mi ò lè ṣe. Ó ń sọ nínú ọkàn rẹ, mi ò lè lálùyọ. Ó ń sọ nínú ọkàn rẹ, ẹ̀rù ń bà ọ́. Mamoska, ìkẹkẹ pa, ọmọskaida pa, kaori sidaba. Aláboyún tó wà nílé yẹn, ẹ̀rù ń bọ̀. Ẹ̀rù ń bọ̀ nípa àti bímọ tó wà nínú rẹ yìí. Ọlọ́run ní kí n sọ fún ọ pé ayọ̀ ló bí. Bí rabaka, ike sẹ́nàbà, kí ló ń bọ̀ lẹ́rù? Tá a bá ń sọ nípa ẹ̀rù, à ń sọ nípa omi. Tá a bá ń sọ nípa ìrẹ̀wẹ̀sì, à ń sọ nípa omi. Ṣùgbọ́n ohùn Olúwa tọ̀ wá. Gbogbo ohun tí ń fa ìrẹ̀wẹ̀sì, gbogbo ohun tí ń fa ìjáyọ̀ ọkàn, gbogbo ohun tí ń fa ìbẹ̀rù láàárọ̀ yìí nínú ayé rẹ, Olúwa mú kúrò. Lọ kó lọ ṣe ń tó fẹ́ ṣe. Lọ kó lọ làlùyọ. Lọ kó lọ ṣe rere. Mo gbàdúrà fún Nàìjíríà láàárọ̀ yìí. Nàìjíríà gbọ́rọ̀ Olúwa láàárọ̀ yìí tẹ̀síwájú. Lẹ́yìn ìgbà tó ti ṣe ọdún 100, ìwọ Nàìjíríà tẹ̀síwájú. Kò ní sí òṣì nínú rẹ mọ́. Kò ní sí ìyàgàn nínú rẹ mọ́. Kò ní sí ogun nínú rẹ mọ́. Kò ní sí ìyàn nínú rẹ mọ́. Agbára Ọlọ́run jọba lórí orílẹ̀-èdè. Agbára Ọlọ́run jọba níbi gbogbo. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ láàárọ̀ yìí. Gbọ́rọ̀ Olúwa látẹnu mi látòní lọ. Gbogbo ẹ̀mí bòjì ó padà lẹ́yìn rẹ. Ẹ̀mí òkú ó padà lẹ́yìn rẹ. Gbogbo àlá burúkú tó ńlá ó dópin. Gbogbo àlá tó ń farahàn ní gbogbo ìgbà. Gbogbo àlá ìparun. Gbogbo àlá ìfàsẹ́yìn. Lórúkọ Jésù ó dópin lónìí. Ògo rẹ búyọ. Ayọ̀ rẹ dé. Lọ́kọ lọ ṣeré. Àlàáfíà ni fún ọ. Àlàáfíà ni fún Nàìjíríà. Àlàáfíà ni fún Lagos State. Àlàáfíà ni fún ìdílé rẹ. Peace be unto Nigeria. Peace be unto Lagos State. Peace be unto your home. Peace be unto your business. Stay blessed in Jesus' name. Amen.